ẹni táwọn wí ti dé ẹni táwọn wí ti dé ẹni táwọn wí ti dé sẹ́ ẹni táwọn wí ti dé ẹni táwọn sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko àwí koko àwí koko àwí koko àkàndá ọ̀rọ̀ kó máa yé ló gbọ́ àwí koko àkàndá ọ̀rọ̀ ẹ máa gbọ́ wa lọ. ẹni táwọn wí ti dé ẹni táwọn wí ti dé o ẹni táwọn wí ti dé sẹ́ ẹni táwọn wí ti dé o ẹni táwọn sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko àwí koko ó dé àwí koko àwí koko àkàndá ọ̀rọ̀ gbogbo ayé ló ń gbọ́ àwí koko àkàndá ọ̀rọ̀ ẹ máa gbọ́ wa lọ ètò túmọ̀ gbọ́ wa tó tún nítumọ̀ gbogbo ayé ló ń gbọ́ àkàndá ọ̀rọ̀ ẹ máa gbọ́ wa lọ sọ̀rọ̀ ọlọ́gbọ́n kátàkó mọ́kùn yọ gbogbo ayé ló ń gbọ́ àwí koko lójú ọlọ́rọ̀ ẹ máa gbọ́ wa lọ gbọ́dọ̀rọ̀ máa gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gbọ́ ayé ló ń gbọ́ àṣà ìmọ̀ ẹ máa gbọ́ wa lọ current affairs gbogbo ayé ló ń gbọ́ ọ̀rọ̀ tó ń lọ ní ìgboro ẹ máa gbọ́ wa lọ kódà tó fi lórí àwọn òṣèlú wa gbogbo ayé ló ń gbọ́ ìtàn ẹ máa gbọ́ wa lọ ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n gbogbo ayé ló ń gbọ́ lórí ètò Awíkókó ẹ máa gbọ́ wa lọ àṣà ìmọ̀ gbogbo ayé ló ń gbọ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi ẹ máa gbọ́ wa lọ lẹ́yìn ìsìnkú gbọ́ ní tèmi o gbogbo ayé ló ń gbọ́ ẹ jẹ́ ká gbọ́ ètò Awíkókó gbogbo ayé ló ń gbọ́. bójúmọ́ bá ti mọ́ agogo ọ̀rọ̀ adókangó bọ́yẹ̀ bá ti là ṣẹ̀kẹ̀rẹ̀ ọ̀rọ̀ àfọwọ̀yọ̀ ńbẹ́ẹ̀ ṣeré ọlọ́run bá mi gan fúnra rẹ̀ lọ̀rọ̀ ọkàn gbẹnu àwọn ọmọ adarí oorun sọ ọ́ jáde ni àkàndá ọ̀rọ̀ Awíkókó ló kọ́ mi àjàó àró Awíkókó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ìròyìn kan jáde látọ̀dọ̀ ìjọba àpapọ̀ bó bá jẹ́ lórílẹ̀‐èdè tí wọ́n ti kúndùn ẹ̀kọ́ tí wọ́n fẹ́ràn ìmọ̀ tí wọ́n sì fẹ́ràn ìtẹ̀síwájú àti ọ̀làjú ó yẹ kí ròyìn ọ̀hún tàn káàkiri orí ìtàkùn ayélujára but unfortunately orílẹ̀‐èdè tá a wà orílẹ̀‐èdè tá a ti fẹ̀ tẹ́lẹ̀ pálapàlapa ni ọ̀rọ̀ tí ò tó nǹkan là á gbé pọ́n bó bá jẹ́ ibi tíyàwó ààrẹ ti sọ pé kí wọ́n máa takàrà wọ́n máa ta yéré ta kúlékúlé wọ́n máa sun bọ́ọ̀lì tàtàgbàdo lẹ́gbẹ̀gbẹ́ títì wọ́n rẹ léyìn pín káàkiri bí ọmọ yẹndẹyẹndẹ meanwhile ṣe ni wọ́n sì yàwó ààrẹ gbọ́ kò sọ ní sọ àbùkù kò sọ ní sọ ẹ̀tẹ́ bọ̀tì gbólóhùn náà pọ̀ jù fún yàwó ààrẹ láti sọ jáde bí ẹni pé wọn ò fẹ́ kọ́ ọmọ tálíkà kí wọ́n soríire bí ẹni pé wọn ò fẹ́ káwa náà fàwé ìbò jẹun bí ẹni pé wọ́n fẹ́ ká gbégbé ìgbé ayé ẹrú títí tá a fi dàgbà tá a dògbó tá a fọwọ́ okùn lélẹ̀ láì sòṣùgbó kọ́lọ̀ wọn ṣàánú wa kọ́mọ sórí tí a náà lórí ẹrú kólódùmarè sórí wa lórí àpèsìn kọba mímọ́ kó dé gbogbo iṣẹ́ wa ládé porongodo kọ́lọ̀ ọmọ jà ṣe kákú sórí ẹ̀ ọlọ́run nínú àánú ẹ̀ náà ni yóò ṣàánú fún wa àkàndá ọ̀rọ̀ Awíkókó lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ọmọ kó sòòjì rebí ẹ kú déédé àkókò yìí àjíǹde arọ́mọ jẹ́ fún gbogbo wa kẹ́ni ìròyìn ọ̀hún ó náà ní lórí ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ bá gbàgbé ẹ̀ka ètò ẹ̀kọ́ tá à ń lò lọ́wọ́ tàbí lànà ètò ẹ̀kọ́ tá à ń lò lọ́wọ́ náà ní 6334 ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wa ní àwọn scrap ẹ̀ eléyìí túmọ̀ sí pé wọ́n parẹ́ ṣé gbàgbé ètò ẹ̀kọ́ tá ń bá lọ kí 6334 tó dé òun náà ní form 1 form 2 form 3 form 4 form 5 so ńgbà tí wọ́n dá 6334 lẹ̀ ẹ̀já sọ wípé ọdún 1986 ni wọ́n dá lẹ̀ láyé ìjọba ajagunfẹ̀yìntì Ibrahim Badamasi Babangida lóòótọ́ ni wọ́n ti ń po kíní ọ̀hún pọ̀ kó tó di 1986 according to ìwádìí ó dàbí ẹni pé láti 1977 ní àwọn ìjọba tí ń bẹ lóde ńgbà náà ti ní kíní ọ̀hún lọ́kàn bóyá ni wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ ṣùgbọ́n
Badamasi Babangida ló implement ẹ̀. Láyé ìgbà náà ká sọ pọ́dún 1986 wọ́n bẹ̀rẹ̀, 87 ní second set, 88 àwa ní third set. Lélẹ̀ tó túmọ̀ sí pé 40 something years ago ni wọ́n ti gbé ìgbésẹ̀ lórí ètò ẹ̀kọ́ 6334. Kí wá ní ìjọba àpapọ̀ orí tí wọ́n fi láwọn fẹ́ scrap ẹ̀? Wọ́n ní more than 20 million ọmọléèwé ló kí náà máa ń pè ló drop out láì tí ì dé secondary. Ó túmọ̀ sí pé bóyá kí wọ́n tó ṣe junior WAEC àbí ní kété tán fẹ́ ṣe junior WAEC, more than 20 million students ló drop out. Lóòótọ́ ni pé àbájọba sòyí tí sòótọ́ ọ̀rọ̀ pé kìí ṣe system of education ló drop wọn out, bí kìí ṣe system of government tí ó fààyè gbọmọ mẹ̀kúnnù láti kàwé. Ẹjá yé parọ́ tanra wa. Kò sí system of education tí ó bá wa lára mu. Níbẹ̀ làwọn kan ti ń pàṣẹ, níbẹ̀ làwọn kan ti ń tẹ̀síwájú ẹ̀kọ́ wọn, níbẹ̀ làwọn kan ti ń graduate. Kí ló wá sàwọn tó kù? Ọwọ́ tí ò tẹ́nu ni, ìka tí ò bára dọ́gba ni. Pé ló dé? Ń bá wọn tí ń bẹ ń pò ìjọba lásìkò yìí, ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ wọn lọ. Ìlọ aburú bàbá ṣe ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ àti ti girama lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́. Káti ẹ̀ sọ káfí lẹ́yìn ṣe àǹfààní kan ṣoṣo tọmọ mẹ̀kúnnù ó rí jẹ́ ń bẹ̀. Ètò ìlera gbówó lérí gọbọi. Mind ẹni tí ó bá lówó ètò ìlera tó gbówó lérí àákàgbó fúnra wa. Ṣùgbọ́n ètò ẹ̀kọ́, owó tọmọ fi ń lọ léèwé nìsín ó ju owó tọmọ fi ń ṣoríire láyé àtijọ́ lọ. Mo sọ fẹ́nìkan bóyá náà àbíjẹta pé owó WAEC tí mo wá tí n ò rí san 2,100 nígbà tí mo padà san. Meanwhile 1,100 ẹni tó bá wà ń bẹ̀ ńgbà náà yóò lè sọ ń lo WAEC ní 1993 tá a kọ́kọ́ ṣe WAEC gan pa á. So ṣùgbọ́n nísìn 1,100 yìí 2,100 yìí kò ṣe bẹ́ẹ̀ fọ́, kò ro ẹ̀fọ́ lásán lébi pé nìkan ó san lówó ìdánwò. Owó iléèwé tí mo san gbẹ̀yìn nígbà náà is 45 naira, 40 naira lówó sùkúù, 5 naira lówó PTA, ìyẹn ní secondary school days mi. So 45 naira wá dà less than 50 naira ni o. Torí mo ti fojú kan 50 naira gan nísìn ó ti ní iye oṣù. Ẹ wá béèrè wípé ńbo láyé ń lọ, kò sẹ́ni tó lè ṣàlàyé ibi tí ń lọ. Ìjọba àpapọ̀ get it wrong. Wọ́n bá scrap 6334. Any system of education tó bá wù kán gbé wá bá agúnyánú ewé tá a ṣe bẹ́ẹ̀ nú èpo ẹ̀pà ni. Ẹni tí ó yóò, ẹni tí ò ní yóò ní jẹun, ẹni tí ò ní yóò ní yó. Lélẹ̀ tó túmọ̀ sí wípé gbogbo àkókò ní bá àwọn èèyàn kan dọ́gba ní bá wọn lára mu, gbogbo àkókò ní kì í bá àwọn èèyàn kan lára mu. Bójò bá ń rọ̀ àwọn èèyàn kan ní máa ń fọ̀fẹ̀kẹ̀ fáwọn. Bó òru bá mú àwọn èèyàn kan ní wọ́n máa sọ pé gbogbo ara àwọn ló máa dìde, oríṣiríṣi àrùn ni ó máa ṣe wọ́n. Ó túmọ̀ sí pé kò sí wẹ́dà tó bẹ́ nìkan lára mu tó jẹ́ pé gbogbo ayé ni ó wà bá lára mu. Alright, pápápá ẹjá gbọ́rọ̀ federal government. The federal government on Tuesday announced plans to abolish the long-standing policy separating junior secondary schools from senior secondary school after revealing that more than 20 million pupils are dropping out before reaching senior secondary education. Ebi ni ngbà àwọn òrò ń jẹjẹ. Ilé ìwé ìjọba owó tí wọ́n ń béèrè lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ tí ń lọ síbẹ̀ ó náà kú òní kèrèmí. Yes, kò tó sí ilé ìwé aládàáni o. Owó tán fi ń ṣe WAEC nísìnyí ṣe é mọ iye tó jẹ́ ni. Owó tán fi ń ṣe NECO nísìnyí ṣe é mọ iye tó jẹ́ ni. Owó tán fi ń ṣe JAMB nísìnyí ṣe é mọ iye tó jẹ́ ni. Gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ káwọn ọmọ drop out. Ngbọ̀n bá wájú sàásù tí wọn ò lẹ́nìkan agbọ́kànlé ẹnìkan àfẹ̀mítẹ̀, tí wọn ò lẹ́nìkan àfẹ̀yìntì gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ tó lè dúró ń bẹ̀ wípé máa kà lọ ibi tó o bá fẹ́ kà dé agbára Ọlọ́run ó gbé.
ni wọ́n fi ń drop out. Ọmọ tí ń lọ iléèwé tí ò rí nǹkan kan bù rẹ́nu iná fẹ́ mọ kọ́ńbẹ̀ tí ó jọ lójú bí ìgbà téèyàn ń kéwì ìgbà téèyàn ń pa àlọ́ ni. Ṣùgbọ́n ọmọ tó fẹ́ kú ònílé tó jẹun kó tó kú ònílé tí ìyá tún dì sínú flask fún kó gbé lọ iléèwé gbogbo tán bá ń sọ yọ̀mọ̀ wọ́ létí bí wọ́n bá ń ṣeré ń bẹ ara rẹ̀ ó ṣeré bí wọ́n bá ń kẹ́kọ̀ọ́ ń bẹ ara rẹ̀ ó kẹ́kọ̀ọ́ ṣùgbọ́n ẹni tẹ́bi papapa tí ò rí nǹkan bù rẹ́nu kó tó lọ bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ àwàdà ìbínú ni ọmọ ìjọ lójú rẹ̀. Minister of Education Dr. Tunji Alausa said the policy introduced to separate junior and secondary education into distinct administrative structures had failed to achieve its objective and had instead worsened access to education across the country. Tí ẹni tó jẹ́ Minister of Education tó bá jẹ́ pé wọ́n sọyè wọ́n ní làákàyè ọpọlọ wọ́n sì pé dáadáa wọ́n mọ̀ wípé bí 20 million tó bá drop out how many millions of students how many millions of pupils ni ò drop out. That is larger percentage ni ò drop out smaller percentage ló drop out. Ìwádìí kílẹ̀ wá ṣe system of education ló jẹ́ kán drop out in the space of 40 something years. Ẹ rí i pé àríyìnrere sọ àtọ̀rọ̀ tí ọmọ ọpọlọ dání ní ọ̀gá mínísítà sọ bí wọn ò bá mọ nǹkan tí wọ́n fẹ́ sọ ẹ change the system of education. Ìjọba ló ní education whatever tẹ́ bá gbé sí òun náà làwọn ọmọ adapt sí. Ńgbà tẹ́ ẹ dé lójijì tẹ́lẹ̀ change national anthem ṣé wọn ò bá ń kọ́ ni kò sí nǹkan tẹ́ gbé kalẹ̀ tá a bá ń ṣe. Ńgbọ́ jẹ́ pàwọ́ gangan lágbára láàyè ara wa láì sọ pé a ṣe tàbá ṣe ńtẹ́ bá ti ní àṣẹ náà lá máa ṣe. So eléyìí ò sí nínú ọ̀rọ̀. Alausa disclosed this in Abuja during the inauguration of the Universal Basic Education Commission Ministerial Implementation and Monitoring Committee. At the end of the day gbogbo committee tẹ́lẹ̀ ń kó jọ gbé kalẹ̀ yìí ẹ lọ sáwọn public schools káàkiri ọ̀gá minister ẹ lọ sáwọn public primary and secondary schools kẹ́ ẹ lọ wo condition tó wà. Ọ̀pọ̀lọpọ̀ iléèwé ọ̀pọ̀lọpọ̀ yàrá àkàwé ni ò ní páànù lórí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yàrá àkàwé labala kan ti yalulẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yàrá àkàwé ní múra àti yalulẹ̀ ó ti sán lára pẹ̀pẹ̀pẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yàrá àkàwé ló ti wó tí ọ̀rẹ́ ni kọ́ òun padà. Ọ̀pọ̀lọpọ̀ yàrá àkàwé ló jẹ́ àwọn alumni àwọn old kìnnìkan student ni wọ́n padà tún àwọn yàrá àkàwé ọ̀hún ṣe. Iṣẹ́ alumni kọ́ iṣẹ́ old school student kọ́ bí kì í ṣe iṣẹ́ ìjọba. Ẹ̀yin lẹ ń control àwọn iléèwé yìí àwọn tó jáde kúrò nílé ìwé kọ́ humanitarian làwọn bá lọ ọbẹ̀ padà. So gbogbo àwọn eléyìí ojúṣe ìjọba ni ẹ ti kùnà pẹ̀lú ojúṣe yín. System of education ò ní nǹkan kan ṣe pẹ̀lú bá a ṣe kàwé àbí bá a ṣe kàwé 6334 ọdún mẹ́fà ní primary school bá a ṣe ń kà tẹ́lẹ̀ náà nu 3 ní junior 3 ní senior pápá tẹ̀tẹ̀ bá fẹ́ change ẹni sẹ́ sọ pé ọdún mẹ́fẹ̀ẹ̀fà o secondary school ni kò sí junior mọ́ kò sí senior mọ́ bá a ṣe ń kà tẹ́lẹ̀ náà nìyẹn 4 years ní higher institution bá a ṣe ń kà tẹ́lẹ̀ náà nìyẹn kí wàá làbùkù tí ń bẹnu system of government tẹ́ fi rò pé lọ́jẹ́ káwọn ọmọ drop out àìnílàákàyè tó ni. He said the decision followed evidence showing a huge gap between the number of primary schools and junior secondary schools nationwide, leaving millions of children unable to progress in their education. A ti ṣàlàyé ìdí tí ó jẹ́ kí wọ́n lè progress in their education. Majority wọn ọmọ akẹgbẹ́ wọn lọ private school. Private school ló wá pọ̀ nísìn gbogbo public school wá ti dahoro. So inú yín dẹ̀ ń dùn ọkàn yín dẹ̀ ń balẹ̀ ọ̀gá mínísítà iléèwé mélòó lẹ lọ? Ṣé ní north lẹ ti lọ sáwọn iléèwé àbí ní south? Ẹ má lọ iléèwé ní Èkó o ẹ má lọ iléèwé ńbàdàn o ẹ wá sí iléèwé lọ́ṣun ẹ lọ iléèwé lógùn state ẹ lọ iléèwé lẹ́kìtì state ẹ lọ iléèwé londo state kẹ́ pick àwọn nǹkan tẹ́ bá fẹ́ pick ńbẹ̀. He said and I quote, "We have 20 million dropouts from primary school to junior secondary school." Ṣé system of government system of education wà ní ọjà lọ ni. Ngbà tá wà ní primary school GSS 3 ò tí ì bẹ̀rẹ̀ àsámọ̀pá ka ìwé mẹ́fà ní primary 1 to 6. So ṣé kí wá ló wá kan system of education ńbẹ̀. We have 20 million dropouts from primary school to junior secondary school. Where are those students? We have found we have 80,000 public primary schools and only about 15,000 junior secondary schools. That's a 1:8 ratio. Àwọn ọmọ ibi tẹ́ ti gbé ratio yẹn jáde because every blessed school tá a ti ní junior secondary school náà láti ní senior secondary school.
inú school kan náà láti pín sí méjì JSS 1 to JSS 3 ó dẹ̀ bẹ̀rẹ̀ JSS 1 to SS 3 ńbẹ̀ náà àríbi tí wọ́n ti kọ́ lọ́tọ̀ọ̀tọ̀ bẹ́yìn bá kọ́ lọ́tọ̀ọ̀tọ̀ wà lálẹ́ ayé tìǹú torí wọn ò kọ́ senior school lọ́tọ̀ọ̀tọ̀ ibi àwọn ìlú kọ̀ọ̀kan tàbí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ wà lálẹ́ ayé tí wọ́n nìyẹn kò bá gbogbo alára mu. According to him, the shortage of junior secondary schools resulted in severe overcrowding while many senior secondary schools remained underutilized. Bóyá lókè ọya nìkan ṣé torí òkè ọya lẹ fi máa change system of education wa. Àwọn ará náà tí ò kí ń lọ school tẹ́lẹ̀tẹ́lẹ̀ eléyìí ọ̀kan wá ní south ń bí àwọn tó wà ní south ń kàwé wọ́n lọ léèwé so wọ́n dẹ̀ rí nǹkan mú bọ̀ tibẹ̀ wọ́n dẹ̀ rí nǹkan mú tibẹ̀ bọ̀. The GSS SSS structure was introduced in 1982 as part of the national policy of education often referred to as 6334 system, which was initially formulated in 1977. The minister said, and I quote, "This disarticulation policy has failed." Ó fail ẹ̀yin ni o, tàbí ó fail ilé yín nìkan. We will face it out. We can't create positions because we want to create a director level position for people while we harm our education system. It's about doing what is best for every Nigerian child. Ẹ lọ́wọ́ abijoko ọ̀gá mínísítà àìlọ́pọlọ ní yọ ilẹ̀nu ẹ̀ mọ nǹkan tó kàn ẹ̀yin náà kàn sáfẹ́ hàtì tàbí káwọn oníròyìn ó lè gbé yín jáde rádaràda lẹ́ ń sọ bí aláìsàn tó lómi ẹja koro. Alausa said the proposal to scrap the policy would be presented at the next meeting of the National Council on Education for approval. Ẹsẹ̀ pẹ́yìn náà fẹ́ ṣe nǹkan kan lásìkò tí ká lè sọ wípé ókè o lásìkò aláùsá o ńlá change kúrò ní 6334 o tá a bọ́ sí another system of government. Iléèwé àwọn ilé ẹ̀kọ́ ìníkà ẹ̀ lọ́ wò kí ni policy yín kí làbájáde policy yín kí lẹ̀ ń gbowó lé lórí kí ni tẹ́ ẹ ní láti ṣe láwọn iléèwé yìí ǹjẹ́ ẹ propose fún federal government pé kí wọ́n sọ iléèwé àkọ́bẹ̀rẹ̀ àti ti secondary kí wọ́n sọ́dọ̀ fẹ́ kéyìn léyìn ó lè attract àwọn òbí láti fọmọ wọn sí public school padà. Ọ̀gá mínísítà ǹjẹ́ láǹfààní àti sọ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé aláwọn schools primary school tó ní primary 1 to 6 tó jẹ́ pé 3 teachers péré ló wà ńbẹ̀ pa aláwọn secondary school tí wọn ò ní olùkọ́ mathematics and English language ṣe láǹfààní àti sọ yẹn fún wọn àbẹ́ mọ̀ bẹ́ẹ̀ bá mọ̀ gbogbo eléyìí là ń sọ fún yín. So the minister said the reform forms part of broader efforts to improve access to education and raise learning outcomes. Tẹ́ ẹ bá fẹ́ improve access of education, introduce free education from primary to secondary level. Ìgbà ilẹ̀ tó máa ní access to education. He said, and I quote, "This government will not fail. We are fixing it." What are you fixing? Àwọn class tó ti wó dànù ǹjẹ́ fix ẹ̀ eléyìí tí ń jò lọ́wọ́ tó jò àjà àwọn ọmọ ọlọ́mọ kàwé ǹjẹ́ fix ẹ̀ àwọn ọmọ tí ò sí ní public school mọ́ ǹjẹ́ fix ẹ̀ kí wàá lè jẹ́ minister of education fún títà àwọn private náà ọlọ́run ràn yín lọ́wọ́. The announcement came as the minister raised fresh concerns over Nigerians' dependent learning crisis, revealing that about 3 out of every 4 children at the basic education level are unable to read and understand an age-appropriate text by the age of 10. Wàhálà tí wọ́n nìyẹn àti wàhálà tẹ̀yìn náà tẹ̀ dojú ètò ẹ̀kọ́ rú. Speaking later at the Federal Ministry of Education and Universal Basic Education Commission Roundtable convening meeting on digital resources available to archive to achieve learning outcomes, Alausa described the country's learning poverty rate as alarming. You are now talking. Gbogbo òrégbè tẹ́ ń wí tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn bí ìgbà téèyàn mọ nǹkan tí ń ṣe ni. Poverty, ìṣẹ́ àtòṣì ńlọ jẹ́ káwọn ọmọ sá kúrò nílé ìwé. Majority ọmọ tó sá kúrò nílé ìwé ìsídà kó máa yígboro kiri kó máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn ìsídà kó máa gbé ọjà káàkiri kó tó lè jẹun. Ọmọ mi ọlọmọ bá wọn gba àkàrà yọmọ bá wọn tà á. Ọmọ mi ọmọ bá wọn gba pure water yọmọ bá wọn tà á. ń gbọ́ jẹ́ pé bí ọba ṣe bẹ́ẹ̀ ibi ọ̀pá ilé ìwé ló yẹ kó wà ká lọ́fẹ̀ẹ́ lẹ́jọ́ kàwé ni kò ní sí wàhálà tó tó bẹ́ẹ̀ fún. So ẹ lọ wá bí jókòó. He said, and I quote, "Learning poverty means that by the age of 10, a child cannot read and understand an age-appropriate text. In Nigeria today, 3 out of every 4 children are learning poor. That is simply unacceptable. How do they now
learn appropriately. Ṣé changing of educational system ni Ọlọ́run ràn yín lọ́wọ́ wọ́n ẹ̀ lẹ́jẹ́ kí n sáré tọrọ ìṣẹ́jú méjì lọ́wọ́ yín tí n bá padà dé á tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí ọ̀gá aláwùsá sọ then n ó wàá sọ gbólóhùn kékeré tó yẹ kí mi ó sọ lé lórí. God bless you, ẹ kú kalẹ̀. MDT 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 Freight and Logistics iṣẹ́ wọn dára o lówó pọ́kú ni wọ́n jáfáfá o wọ́n ṣe é gbọ́kànlé MDT wọ́n kárí ayé. MDT Clearing, Freight and Logistics. Alékìtìntì gbogbo èèyàn ló ròyìn iṣẹ́ wa. Cargo services wa lẹ́sẹ̀kẹsẹ̀ lówó péréte. Lẹ́wọ̀n gbé gàrí, epo pupa, èlùbọ́, ẹ̀gúsí, ẹja gbígbẹ, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ránṣẹ́ sáwọn èèyàn yín láti Nàìjíríà sí Europe, UK, US, Canada, ibikíbi lágbàáyé. Kò tán síbẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa bọ̀ lọ́fíìsì wa ní Canada fún ohun tẹ́ ẹ fẹ́ gbé wá sí Nàìjíríà. Ìbáṣe mọ́tò, electronics, ohun èlò lóríṣiríṣi lọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní kọ̀ǹtínà, ọwọ́ kan láò clear kọ̀ǹtínà yín fún yín nílùú Èkó. Bó ṣe jẹ́ pé a tún lè bá yín gbẹ́rù yín dẹnu ọ̀nà yín níbikíbi lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé fún ẹ̀yin tẹ́ wà ní GTA area àtàwọn ìlú mìíràn ní Ontario, Canada, a tún lè wá gbé lọ́dọ̀ yín pẹ̀lú àsọyépọ̀. Olú-iléeṣẹ́ MDT ní Nàìjíríà wà ní number 5 The Best Crescent off Olutosin Ajayi Street, Ajao Estate, Oshodi, Sholon, Lagos. Ẹ bá wa sọ̀rọ̀ 0912 907 4004. Ẹ̀ka iléeṣẹ́ MDT Second Avenue 22 Road G Close B-Mark Plaza Festac-Tan, Lagos. Ẹ pè 0810 836 8507. Iléeṣẹ́ MDT ní Canada kalẹ̀ sí 68B Commercial Road Bolton Habion Intersection Ontario L7E 1K6. Please call +1437 655 4402. MDT Clearing, Freight in Logistics, Assure Delivery. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa, wípé ìlera yín òun ló jẹ wá lógún. A tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín, a ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis. Arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro, ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun, ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, àpapọ̀ ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní á máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣeé ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Àtọ̀jù yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́.
mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777 08033034777 ẹ bá wà lamẹ́ríkà kẹ́ ẹ wà ní Spain kẹ́ ẹ wà ní UK ibikíbi tẹ́ ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tẹ́ ẹ bá wà ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú kí ló fà tápákan ara fi ń kú ẹ kàn sí wa ẹ máa mọ̀ ẹlòmíì ọrùn àdédé máa steve ẹlòmíì àyà ló máa dùn ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn ẹlòmíì á máa wúkọ́ ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ ẹlòmíì ìjẹ̀lẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen breathe out carbon dioxide àwa máa ní ìṣòro á máa ní kàtà gbogbo ìgbà kí ló ń fà ó ṣeéṣe kó jẹ́ asthma ni ó ṣeéṣe kó jẹ́ bronchitis ó lè ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa dìtámì irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777 iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run remember if it is not Godwin it can never be like Godwin. I used to tell you health is something to be treasured. Ire o. ẹ káàbọ̀ padà so 6334 ní problem wa à ń dúró de another one tán máa mú wá ó ní Nigeria of today 3 out of every 4 children are learning poor. That is simply unacceptable. Order. We don't have a choice. We have to use technology. It is no longer feasible to continue to do things manually. Gbogbo ilé ìtẹ́ ti sọ pé lo technology. Ìwónú ẹ̀lẹ́ ti ṣàṣeyege. Àwọn tí wọ́n fi technology ṣe jambo. Ọ̀pọ̀lọpọ̀ system ni ò ní ṣiṣẹ́. Ẹlòmí ọmọ iṣẹ́ lọ system ó daṣẹ́lẹ̀. Ẹlòmí ọmọ iṣẹ́ lọ system ó hangi. Ìwòlẹ̀ wá ṣe ọmọ ìwòlẹ̀ gbé tẹ gbé lágbèyè. Kẹjàmọ̀. It is no longer feasible to continue to do things manually. Digital learning is the future, and we must deploy it to every part of the country, including the most rural communities. Private school lẹ́ẹ̀dọ̀ distribute nǹkan sí ni àbí public school. Public school táwọn ọmọ iléèwé ti tán bẹ̀. Ẹ mọ̀ tán ra yín. The minister urged state governments to maximize the use of digital learning platforms already deployed by the federal government, including the Nigeria Learning Passport, Inspire, Ignite, EduRevamp, eLearn, the Greenfield Learning Management System, and virtual classroom solutions. According to him, the platform provides curriculum-aligned lessons taught by some of the country's best teachers and can help address shortages of qualified teachers in subjects such as mathematics, English language, physics, and chemistry. Ọ̀nà wo níjọba yín ń gbé láti encourage àwọn teachers wọ̀nyí, English, mathematics, physics, and chemistry teachers? Ọ̀nà wo lẹ̀ ń tọ̀, ìlànà wo lẹ̀ ń là kalẹ̀ tó fi jẹ́ pé àwọn tí wọ́n nímọ̀ nínú kínní yìí wọ́n fi wà encouraged láì sọ pé àwọn fẹ́ máa kọ́ mọ́. Okay, he explained that schools without subject teachers could connect learners to live or recorded virtual classes while allowing students to interact with teachers online. Ẹ kúkú káwọn ọmọ kúrò léèwé kí wọ́n kú mọ kàwé láti ilé lọ. Despite the investment, Alausa lamented that adoption of the platform remained very low. He disclosed that although the Nigerian Learning Passport currently has about 2.3 million users, the figure represents only a fraction of Nigeria's estimated 67 million learners in primary, junior secondary, and senior secondary school. Okay, this is still extremely low, he said, and I quote, "We have invested significant resources in these platforms. If they are not used, then it becomes a wasted investment. We cannot continue to suffer
in the midst of plenty. That means we are not getting things right. Nígbà tẹ́ bá gbé nǹkan kalẹ̀ tí wọ́n táwọn akẹ́kọ̀ọ́ tó fẹ́ lò wà encourage láti lò ó, ẹ rí pé fail woefully. So oríṣiríṣi ọ̀rọ̀ ni mínísítà yìí sọ. Àbájáde gbogbo ọ̀rọ̀ wọn òun náà sáà ní wípé 6334 system of education, system of learning is outdated, and òun dẹ̀ ló jẹ́ káwọn ọmọ ọmọ drop out kúrò ní school. But some of us do not believe wípé òun ló fà á fáwọn akẹ́kọ̀ọ́, no enabling environment for them. Ariwo bandit tí ń bọ̀ lónìí, bandit tí ń bọ̀ lónìí ó ń bọ̀ lọ́la, ó tún ti ń pa ètò ẹ̀kọ́ síwájú àti síwájú sí i. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó wà ní class ní ọmọ wojú window fẹ̀fẹ̀fẹ̀, wọ́n bá ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ní tí wọ́n ń kọ́ ò ní wo agbárí wọn, torí wọ́n mọ̀ ọ́ ṣé bandit tí ó tún dé sí wọn máa ká wa náà, torí àwọn tí wọ́n kó wọn ò tí ì kó wọn lẹ̀. Ọlọ́run nínú àánú ẹ̀ yọ ràn wá lọ́wọ́. Gbogbo ìgbésẹ̀ tíjọba bá gbé lórí ètò ẹ̀kọ́, ẹ jẹ́ á gbàdúrà fún wọn, bọ́lọ̀ ń kún wọn lọ́wọ́ o. Ṣùgbọ́n ká sòótọ́ ọ̀rọ̀ fún system of education nǹkan ló jẹ́ káwọn ọmọ ọmọ drop out from school láti primary sí junior secondary, bí kì í ṣe iṣẹ́ àtòṣì tó mú gbogbo wa lọ́rùn dúndúndún. Poverty rate ní country yìí ó increase by far. Kí la jẹ kí la mú ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀, gbogbo iṣẹ́ la ti ṣe àrèrè kó jọ ń bẹ̀. Ìgbà kan la sọ pé gbogbo ọmọ tí bá ti ń kàwé kan máa kọ́ṣẹ́, gbogbo ọmọ ti wá kọ́ṣẹ́ tán báyìí. Iṣẹ́ ọ̀hún kò tún wá wúlò mọ́, kò tún wá síbi tán ti fẹ́ practice ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kí wọ́n taṣẹ́ ọ̀hún fún tàbí tó yẹ kí wọ́n ṣiṣẹ́ ọ̀hún lọ́dọ̀ wọn ò lówó tí wọ́n fi ṣe kò wá tán. Gbogbo ọ̀nà tá a mọ̀ láti gbà òtún bá ń tẹ́nà gbogbo rẹ̀ já sí. Ọlọ́run gbogbo alọ́wọ́ yóò sì ràn orílẹ̀-èdè yìí lọ́wọ́. Akẹ́dọ̀ ọ̀rọ̀ Awíkonko díẹ̀ ń ta làbánú apẹ́ ẹdun, òkú tí ì ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀. A sọ díẹ̀ níbẹ̀, a mẹ́nu dákẹ́ náà ni. Wọ́n lọ o, wọ́n padà wá pẹ̀lú ògo Ọlọ́run. A tún láǹfààní àti tún ríra wa láti gbọ́ra wa. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ like, follow page mi lórí Facebook, Awíkonko television, Awíkonko television. Subscribe sí YouTube channel mi, Awíkonko TV. Ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrè òní wọmi o, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni bí omi àfòwúrọ̀ pọn àjùwàṣe o.